ìjẹ́bẹ́ kò sí nílé àìfò ọ̀nà èèyàn. ìjẹ́bẹ́ kò sí nílé ebi owó kò ní dèndé ọba ní jòkó lẹ́wọ̀n. àjẹ́ àkúndò lówó bẹ́ẹ̀ ló lówó ń dùn níyà. láfọ̀ mi. olówó kan ni kò bówó rọjò pẹ́ padà. ìgbé agbábọ́sán bò. ìrẹ̀lẹ̀ ló pe ìyanu ọlọ́run lókè ọba. bí Michael wà ló dá o ó ní Michael wà ló dá o ẹni ọlọ́lá wà ló dá o ó ní yóò rẹ̀ wà ló dá o bóyá ẹni ọlọ́lá wà ló dá o ó ní Michael wà ló dá o ẹni ọlọ́lá wà ló dá o ó ní Michael wà ló dá o ẹni ọlọ́lá wà ló dá o ó ní yóò rẹ̀ wà ló dá o bóyá ẹni ọlọ́lá wà ló dá o. Elijah, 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 oríkèéké fo Joseph yìí ní ọ̀pọ̀nòdì ìjẹ́bẹ́ kò sí nílé ayé bíbò. orin bẹ́ẹ̀ ti ní àbí ọmọ ní mọ̀ndé tí gidi ọ̀hánú lè kọ́ bọ̀wọ̀ fún àgbàlagbà ni. ká má fọ ní ìjẹ́ òun. ẹ̀rọ kalẹ̀ bí o. ẹ káàbọ̀. ẹ̀rọ kalẹ̀ já. ẹ̀kọ́ àsìkò ayé o. ǹjẹ́ màá yóò mi. omi ìhun akọ omi ẹ̀nà lójú inú òsínbó àwọn ìdàlá rẹ̀ lọ́nu jàre. ẹ kẹlẹ́ ń bì. bàbá láyé yóò tẹ̀jú lọ bẹ́ẹ̀ ni wọ́n ní kókó ló ń di lọ ọlájà oníṣọ́ọ̀dún tó méjì ẹ̀yìn àtẹ̀wò lọ́jà ń gbà lóyún. ẹni gbà yìí. ìná ọlájà òun wò dá dìbò. bẹ́ẹ̀ kìtẹ̀ ìgbà ìgbà kó sáà ń gé fọ́n kó nígbà kò sí ni ń tẹ́ lọ wò. ẹ̀wọ̀n dá ẹ̀jẹ̀ ìbẹ̀rẹ̀. Dàrí kò sí bí o. orí gbé ká ẹ̀. Pédé n kò nídìí ẹ̀. Màá lọ. Ń dàbọ̀ ná. olùgbé dododo ìwá. Wọ́n fẹ́ sí o. àní ìwá. Ẹ ń kéde. Àpò mẹ́rin tẹ̀ ọ̀hún ẹ̀kẹ́ gbẹ́rẹ́ alákòó. àní kí ni là. Ilé nǹkan ajá yó. Ìgbà ajá. orin bẹ́ẹ̀ ti ní àbí ọmọ ní mọ̀ndé tí gidi ọ̀hánú lè kọ́ bọ̀wọ̀ fún àgbàlagbà ni. ká má fọ ní ìjẹ́ olówó. orin bẹ́ẹ̀ ti ní olówó náà kò ní jí ẹ̀kọ́ nílé ayé bí bó ti lòdì lẹ́jẹ̀ kan ikú ní kọ́pa gbogbo wa lọ. oníkú ní ọ̀gbẹ̀yìn gbogbo wa àtolówó àtoníyàwó. nítorí bẹ́ẹ̀ ni bọ́jẹ́ mọ̀ndé tí gidi ọ̀hánú lè ká bọ̀wọ̀ fún àgbàlagbà ló tẹni jí ní ọ̀bẹ tí ní mi fi kọ́ ìmí jọba fóònù ayọ̀ mi jọba fọlọ́nba ayé wà lọ́wọ́ nùnà nílẹ̀ ayé jẹ́. ó ní ká mọ̀ ń fọwọ́ gbẹ̀dùn láàrin ara wa ní èmi lágbájá ọmọ lágbájá ò bẹ́ ti ní ìmú ẹ mọ́ fàáyà mọ́ kí ẹ̀bọ̀ ní mọ́ wò. òun ọlọ́pàá ní kòtò ní ọ̀pọ̀ bẹ́ẹ̀ fún wa ìjẹ́ bẹ́ẹ̀ kò sí nílé ayé mi ológun ká. Yàrá pọ̀. ìrònú ni kéèpì wàdà. Yàrá pọ̀ bẹ́ẹ̀ kò wọ́ ọgbọ́n kò ní dáre. Kájọ dùn. ìdájọ́ àti fún wa. Lọ ní kàlùkàlù báyà. ìjẹ́ bẹ́ẹ̀ kò sí nílé ayé. Ìkọ́ bá sọ̀rọ̀ fún mi. Àyùbọ̀ ń bẹ. Ó àyà lọ ní kàlùkàlù. Báyìí lè tó yìí. Ẹ máa jẹun tí màá kó ni.
Calo, calo. Calo, calo. Calo, calo. Những có quan như là có vòng à? Với số về cái bà số chạy. Cũng có vẻ đeo mà Yung calo thì muốn làm bây giờ rồi. Cũng là tiền. Tiền quá. ở cuối luôn luôn. Rồi đi. Ở cuối luôn. Là gì mà nó? Mà đưa ba nè. Gái từ những bu. Ở bu này bu bé nó còn nó hải chứ nè. Giờ tôi mà thấy thì bao giờ. Mà cũng muốn. Nè, ông cả cũng là cho ông. Ở bạn tôi có nè. Bù cũng là cho bù. Bù gái cũng là cho ông nha. Ủa bà mày không? Ông muốn bà chứ? Ôi dùng chiêu ăn vậy? Em nó cũng nào mà về. Mà. Không cả nhau. Nói đi. Thì chú ăn là nó ra chưa mà ăn vậy? Ủa chú muốn ăn trên yên chưa ăn cái. Không ăn phải ăn đâu. Má quá. Má quá. Không có phải quan rồi. Má em cô gái là luôn yêu. Cái gì gái? Thì do muốn đi gì ở nơi bạn đi ra về. Cô Phú Ngọc về đây, ông ấy cũng về. Yếu mau nha. Bây giờ lên ra rồi. Anh cô là tụi cái mình đi cái gì? Cái là của Johnson. Không là cùng mà bố xuống. Ông coi về video ông coi một tí. Không có gì, obi cũng qua data bộ cái web cũng như cũng phải level nữa đấy. Em bảo mình các bạn chân nhé không? Chân nhé. Ở đâu có đâu quên. Vậy mà ra calo. Cái là phản ra đi. Nó đi cũng chơi Gue qua luôn. Nhưng có ra một quê mà biết mà. Amo dùng đó ra ni quê mà chơi cả không? Ami. Có chơi máy gì? Bà bú ở quê là theo không? Bà cũng bà nói chứ. Là thế rồi mình. Bà dễ. Ìrònú ni kì í pìwàdà. Ìrònú ìpìwàdà ìdájọ́ wà fún gbogbo wa ọjọ́ ìkẹyìn sọmọlé. Ènìyàn ayé hàn àkìlọ̀ fún yóò. Ìrònú ìpìwàdà. Ìrònú ni kì í pìwàdà. Ìrònú ìpìwàdà ìdájọ́ wà fún gbogbo wa ọjọ́ ìkẹyìn tó lé tán. Có chiếc calo cũng chơi vậy đấy. Có bây giờ luôn, chết chết.
kéje kéje kéde wà nílé ewé tiẹ̀ wà nílé ewé yẹ kéje kápá òfin yóò yìí kéwọ́n ní kéjọ kéje kéje kápá òfin yóò kéwọ́n ní kéjọ lápò ikú gbọ́gbọ́ kò tiẹ̀ wà ní pẹ̀tọ́ jẹ́ ní nù náà àtẹ́fẹ́ wà mo ní nǹkan wà kéje wọ́n kẹ́ ẹ̀ wo ní jíní fa fẹ́ bẹ́ẹ̀ yìí wọ́n ń jà ẹ́ òyìn ìwé ìgbò kí ọ̀tẹ̀ ló pè é náà bẹ́ẹ̀ ilé kàlùkàlù bí kàmùkàmù lè ní ìgbé ayé lọ́gbíà lọ́gbọ́ òun kèsì bẹ́ẹ̀ ni ọ̀gbá ní òyìn ìwé wọ́n ń jà ẹ́. Ojo náà mo ẹ̀yà bí ẹ̀yà ń jọ nù. Bí yóò wọ ẹ pé èmi jọ bọ báńjà lọ́jọ́ ọkọ̀ mo ní wà á bọ báńjà tẹ́nu wọ́n wà á tèmi. Kéèyàn jẹ́ wà ní. Nǹkan kó lè fún àdúgbò yálé wọlé ní máa wọlé. Wà nílé ẹsẹ̀ ẹni kẹfọ́ níbi ìmọ̀kímọ̀ ìjẹkíjẹ nígbà ayọ̀ láyọ̀ ọ̀wà ìnọlé kéèyàn pété wọ̀ báwo táìwọ́ pàtó léwé là ń lu kéèyàn jẹ́ mọ́kẹ́ òkú tètè ẹja ọdún nǹkan kò ń yá ẹ̀ tí kò lọ fi jẹ́ kàlùkàlù Kálọ̀ ní àwọn kò yẹ mu. Ọkọ̀ yẹ mu. Bàbá ní nǹkan alátẹ̀mí ọ̀tá mú. Ọkọ̀ yẹ mu. lẹ́nu dáadù léwájú Sáwà dóbi. Ọkọ̀ máa ń yọ ọmọ ọkọ̀ àti ẹlẹ́gbẹ̀ẹ́ méjì mọ́ ọmọ kan mọ kéde bàbá. kọ́ intro Torí náà ọ̀yá mọ tí. Wọ́n yà kó ètò ni. Tí wọ́n bá. àìjínà dẹ́là mú wọ ọkọ̀ dá ńkẹ́ Lé. wọ Ọmọ mú o. dá Ìmọ̀ pa ọbẹ̀ mi o. Ọmọ pa ọba mi o. Wọ́n pa ọba mi o. Wọ́n pa ọba mi o. Olóògùn ni mo bá wọn bó jù ẹ́ làbù. ikọ̀ jẹgbẹ́ mọ́ bẹ. Pọ̀ jù ẹ́ lògùn. Okó ẹ̀rọ pọ̀ lọ́nu o. Pa wọn ni mo pa wọn. Mo pa wọn ra kàdé. Wọ́n wá pè mí. Òye ò ń gbọ́. Ọkọ̀ yìí ẹ̀ nǹkan ẹ̀yẹ wọ̀tọ̀. Àmọ́ kò sí wàhálà bàbá. Nǹkan ẹ̀yẹ wọ̀tọ̀. Kálọ̀ ló kálọ̀ kálọ̀. Abájọ. Kò sí wàhálà. Abájọ. Ọmọ kò dá. Ẹ̀sìn wá bọ̀ bẹ́ẹ̀ ṣe gbó fún bá gbò ẹ̀ tó ó fi ṣiṣẹ́ fún mú náà pátí ṣe ṣéṣe tó jẹ́ ní. À ń gbọ́ sẹ́, à ń gbọ́ lọ. Má pa ọbẹ̀ o. Ó máa fọ ògùn tó yẹ kí wọ́n pa ọba mú torí mú ẹ̀. Iye ẹ̀tẹ̀ yà á bí ó. Iye ẹ̀tẹ̀ bí ó. Kéèké. Iye ẹ̀tẹ̀ bí ó. Ẹ̀tẹ̀ iye bí ó. Wáyé yìí màá ṣe bẹ́ẹ̀. Ọyá wòlé kó náà wọlé. Wòlé kó náà wọlé. Elémúlégbè. Nígbà fún mi jẹ́ wá fún. Lọ wọlé ká lọ. Ọtí yẹn ṣe bọ̀ lọ́sọ̀rọ̀. Wọlé ká lọ nìkan fẹ́. Wọlé ká lọ. Wọlé fá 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 ká lọ. Fún ṣe ìdẹ ọkà pọ̀ lábí lódó. Ìrònú ní kí pìwàdà. Ìrònú ìpìwàdà ìdájọ́ wà fún gbogbo wa ọjọ́ ìkẹyìn sọmọlé. Ènìyàn ayé hàn àkìlọ̀ fún yóò ìrònú ìpìwàdà. Ìrònú ní kí Agúnẹ̀ agúnibíkè ni. ìrònú ìpìwàdà. Agúnẹ̀ ń gbọ́ ẹ̀ ní ẹ̀. Lọ́sọ̀ ní omi rẹ̀. Ṣébí ń pa àpapọ̀ yẹn jẹ́ yìí. Ìyá kájọ́gà náà ni. Káde kí o. Káde kí o bí. Gbé kọ́ tẹ̀lé ń gàmú. Ní àkàgbà rẹ kó. Ká gbà bẹ́ẹ̀. Gbà bẹ́ẹ̀ lè mú gbà bẹ́ẹ̀. Ká pàdé bẹ́ẹ̀. Wọ́n tún máa mú ní àkídì kan tó. Ó yẹ yìí. Sọ̀mù ní káṣe bẹ́ẹ̀ àbí? Ká ṣe bẹ́ẹ̀. Ká ṣe bẹ́ẹ̀. Ó ti rárá o. Jàpá o, jẹsẹ̀ o, àgbọ̀n ìjì ń kò tó bọ́ bá jà kóhun. Ẹ káàbọ̀ mọ́. Ẹ̀kú. Wà o. Ìtú yẹn rọ o.
Egbin nu ike mo ju ẹ̀rọ tó wẹ̀ ni. Kọ́pọ́. Méjì. Bí àlejò kan sọ yín ẹ̀ka fún àlejò ẹ̀. Lálẹ́ ebi sọ ní pa á ń ṣe é. Ẹ̀ka jọ bá ń gùn. Edo, eke nkwe ewo. Ìrònú ní kí pìwàdà. Ìrònú èpìwàdà ìdájọ́ wà fún gbogbo wa ọjọ́ ìkẹyìn sọmọlé. Ènìyàn ayé hàn àkìlọ̀ fún yóò ìrònú èpìwàdà. Láyé kú ẹ̀fọ́, àwọn àfáwọ̀ ẹ̀ ṣe bẹ̀ẹ́ dùn. Láyé kú ẹ̀fọ́. Àwọn àfáwọ̀ ẹ̀ ṣe bẹ̀ẹ́ dùn. Nǹkan kọ̀ọ̀kan jábí lónìí ẹ̀. Nǹkan kọ̀ọ̀kan jábí ẹ̀. Wọ́n sà wá pé papọ̀. Lóko tí kò fi fọ́ mi lọ ṣe ṣe ló ń fún mi ní. Kágbẹ́ lọ. Dáwọn kò ṣe mi fálẹ́gẹ̀ ni. Lé ìjọ ṣe yangiyangi náà ìlú náà pẹ̀lú ìṣẹ̀bẹ̀ ní bó kì í dáadó ìṣẹ̀bẹ̀. Káfàlà. Wọ́n ti ẹ̀ nì. Ìfẹ́ bí igi òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣàn wá. Ìfẹ́ tó tòrò mínímíní látàrí ayé wa ò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láyé tẹ́ tán. Gbọ́dọ̀ mú wa bẹ̀ ní òkúté ní abúlé. Ọkọ̀ mú pé owó fọnú. Gbogbo mi ṣe pọ̀ gbẹ́ fún líle ń gbẹ́fẹ́ lé ní. Yé pé ń gbé pé ayé tí wọn gbogbo tẹ ẹ̀jẹ̀ wọn tó. Oyè ọkọ̀ ẹ̀kan ọmọ àtó bẹ́ẹ̀ lóye dáhùn. Ìyá òbí nìyí. Kákọ̀ gbogbo ẹ̀jọ́. Ìkọ̀kan ni ó wà ní òfófẹ́. Bí ó bá tí àmì ọ̀tẹ̀ sí rẹ̀. Ìdí ní èmi kájọ́ gbàkúsá wa. Ìdí ní kájọ́ kòlábò. Ìyá kò yé mi náà, kò yé mi. Ìdí ní kájọ́ kóbololo. Ìfọ̀n pẹ̀ kò yé mi, ìta ìfọ̀ ilé láì ṣe ìfọ̀ sí mi kò yé mi. Ìdí ní yìí báńgà fẹ́. Èyìn báńgà. Mo ní ìwọ̀n àgùdán ní àbọ̀ náà yìn báńgà ni. Ìdí ṣe tọ̀kítọ̀kí bẹ́ẹ̀. Pápá. Ìdí sírí ẹ. Pápá. Ẹnikẹ́nu. Fún èmi náà mo ń fà fún mi wá. Ní fún èmi náà mo ń fà fún ẹnì kẹ́yìn. Ó ń bọ̀ fún èfò ẹni. Èmi gbọ́ ń wójú ẹni. Kàlùkàlù ìjọwọ́ ẹ. Wọ́n ìgbà tí ó dọ̀dọ̀ ní àdókòdà ọ̀kẹ́ nǹkan dẹ̀. Káyì báńgà fẹ́ ni. Ìrònú ní kí pìwàdà. Ìrònú èpìwàdà ìdájọ́ wà fún gbogbo wa ọjọ́ ìkẹyìn tó lè tán. Ènìyàn ayé hàn àkìlọ̀ fún yóò ìrònú èpìwàdà. Olódì kí ronú pìwàdà ń dájọ́ àti fún wa lẹ́yìn ọ̀la kan nítorí bẹ́ẹ̀ ló ti mọ títí kí kọ́kọ̀wọ̀ bàbá lágbà nígbà tí. Òní lásòkò ẹ̀ atọ́wà sí fún mọ́tò jìgìdì ìláyé ìkógbó ẹ̀yìn gbé lábẹ́wé nìmú. Lẹ́nu ẹ̀mú kẹ́kẹ́ ló rẹ̀ mú. Bọ́bẹ̀ ti kú. Ọlẹ́mùgbùn náà ìjà kò ní ké bẹ̀ sí. Ọbẹ̀ àkọ́jọ́ mú yẹ̀ o. Gbèdé Àmọ́ ẹ̀mú yẹ̀ o. èdè tó ṣe kọ́ ń jà ẹ̀. Èdè tó ṣe kọ́ ẹ̀. Ndí Tuwejika. Tuwejika. Tuwejika ló ń jẹ. Tuwejika. Wúni Tuwejika ni. Tuwejika ni. Ojoko nu ma wù. Jáde fún.
Kalo. Ọ ọkùnrin tí a dúró. Ya ká pé yé kó. Ṣé kò síbi o? Ká pé yé. Bẹ̀rẹ̀. Kò síbi o. Bẹ̀rẹ̀. Etí kò dín tó bẹ́ẹ̀. Ya. Ọmọ kíá. Ó kó mọ̀ kó lápá. Ọkà múlò fún mi. Fún mo. Ọ ye ọdọ ẹmu ní ẹ ìdí ẹ ní ṣọlá báyìí ìbúrú kò jọ nígbà yà wá bẹ́ẹ̀ ló kò sí ní kéwò ìbàdàn ẹni owó ló ń jayé tó yìí. ayé nǹkan mọ kéwò ní wọn ti jẹun Màá mọ ẹ̀kọ́ so. mo ní kálọ kọmọ wa bá wa pé chikawe kọkú ó ṣe tó èsì kí a kún wa bá mi Kàkà tó jókòó tì í rù. kádùkọ tì kádókò tí ìta wá wọn wá nílẹ̀ o gbèsè o. kálọ ogun èmi kò mú kálọ ìjọba gbà mí. Yálà mo so. Gbàrà. N kò fi wálẹ̀ gbàrà. Kí wàá jẹ mí? àwa ń kùdì. Èmi ń bẹ̀ mú wé kùdì lọ́bọ̀ pẹ̀. Ẹ̀yà ìgbẹ́ngbẹ́ ló ṣe náà kò tó. Èkìtì ọ̀. àwa ń kùdì. Èwà kùdì lọ́bọ̀ pẹ̀. Mo kọ́ gbọ́ wéyé o. Irú. Ọ̀pọ̀ ẹmu yẹn ń jò tó ń kóbi lọ sí ẹni tí mo tó rú ní wàá kùdì lọ́bọ̀ pẹ̀. Gbẹ́dọ̀. ènìyàn náà mú èmi kọ́ mọ́ èmi kọ́ mọ́ Ọmọ yín máa mọ. òwú ní kọ́ mọ́ òwú ní. Èyí èdò ìpadà. Kùdì Ìwà o. kùdì ẹ̀ ń gbọ̀n mí pa. Èyí pàṣẹ àlùkò ni màá jẹ́ ẹni sínú. Wá kálọ̀. ìjọ ń tún gbóná. Àní wá kálọ̀ máa ti wá kálọ̀. kéèké pọ̀ nù. Ẹ̀mùkún tèmi ni a mọ bí ní ní kéwòn fọ̀. Wá kálọ̀. kéèké ká tí ó. Ètò ẹlẹ́mú wọn ni. àná àkọ́mú ètí wo ní ibẹ̀ àmú ni. Ẹ̀mú egbò obìnrin lákò ní bá bí ẹ̀. Ẹ̀yà nu wa nì. Ayako ìgbà. Ẹ̀jẹ̀ ìgbà lè kè mẹ́mú yẹn. ìpèbẹ́ sí mi. Yẹ́sì pa Ayako bẹ́ẹ̀ ní èkè mẹ́mú. Ní ìgbẹ́bẹ̀tẹ̀ fún ní kété gbogbo. Èmukó bàkàtí sí náà sínú àkàtì nìfú kó ojú ẹ̀ lọ́kùn. Ìlọ́lẹ̀ ní padà wà lẹ́yìn wá bẹ́ẹ̀. Àkàtì wà ló jẹ̀ sí ìlọ́kẹ̀ kúnlẹ̀ dọ̀nà yẹn. Ṣé gàá kálọ̀ kó ni? Àkàtú bẹ́ẹ̀ ni. àgàtì wa ni. Ìbúsí náà ni. ní bọ́ọ̀lẹ̀ kú bọ́ọ̀lẹ̀ mú kí n kó ṣe. Nǹkan kú ni. ń pa ń lókun ni. Ọlọ́run. Òkú ẹ̀ tí kò ń pọnrin nípa òkú ẹ̀. Ọlọ́run kò kú ni. ọlọ́run Tí ó ti kà. ìgbà kejì. Ìwà kálọ̀ ẹgbàá sùn. Ìwà kálọ̀ ètò ìpa náà mẹ́bí bá mi ṣe jẹ́ fún ìmọ̀ fún ìpa ìjọba. Àmì ìdààmú pé ìkúlé. Igu tèmi ní ìdòmí díẹ̀ ní ẹ̀yìn tí mo ní o fẹ́ wá ògbó ẹ̀ ní ìjẹ́lógé èmi máa kọ́lé máa ra mọ́tò mi. Ìkálẹ̀ kú. Bàbá mi tẹ̀sí fọ́ mi ní mọ̀tẹ́ ń tẹ̀ kó yóò wò. Ìkálẹ̀. Wọ́n ló jẹ́ ní wá ti gbé wọ́n yá. Ẹ̀wá. Ìwà kálọ̀ gbangba ìdí ọ̀sán. Ìwà kálọ̀ ọ̀sán fún ìgbọ́ ẹ̀jẹ̀ díẹ̀. Wà láì ní kọ́jọ́ olùdè ní kéńké. Ẹ̀kọ́ ní tọ́lẹ̀ lédè tréjìkà. Tréjìkà. Ṣé kàlá àti ránkà ẹ̀ka tí a kọ́kọ́. Ìgbàsú ìbọ̀. Ìgbàsú ni. Èmi kò gbàsú o. Kò gbàsú. Òjè lọ́lẹ̀ yé mọ̀ gan jẹ́ lè wẹ̀. Nígbà mo jẹ̀ náà kọ̀ ó ká pa. Ilé mẹ́ta ni èmi dé. Èmi lọ́lẹ̀ méjì. Bàbá tèmi kan sọ pọ́n léwo tèmi dá o. Wà á gbọ́ ẹ̀kọ́ lónìí. Ìkálẹ̀. Akálẹ̀. Ìkálẹ̀ ni bàbá yín. Ń jẹ́ mu ẹ̀ akọ̀mú ẹ̀. Ẹmu ẹ̀kọ́ bí lóyún láàrin ní fúndé ní. Ọ̀yẹ́ ìkálẹ̀. Akálẹ̀. Pẹ̀lú àkàlẹ̀ lákùn kálà lọ ní. Èmi èsì àkálẹ̀. Ìkálẹ̀ tó ná. Ẹmu. Ni. Owó àgbàgbọ́ ti jí kíni sí o. Ìyá ya ń jẹ tó ní ká wọ̀ pẹ̀lú pẹ́ owó lákùnrin àti ọ̀yá. Ìjẹ́bẹ́. Ǹjẹ́ mu. Ìjẹ́bẹ́.
Ayé ìdè lókè. Ẹmu. Ayé lọ́lẹ̀ ní kí wá. Ẹ lọ́lẹ̀ ní kí wá. Ṣé ìyá ń jẹ ìwé mi ní ìdíje ìwà tí wà náà ní. Ẹ̀yin mo kí ẹ. Àgbọ̀n sí ni nǹkan dé kọ́ fún mi. Wàá lóhùn di àtọ̀ Nǹkan yẹn. ṣe bọ̀ tẹ́ tójú ẹ̀. Kọ̀mọ̀ ni ó tù àwọ̀ ẹ̀. Nǹkan sọ fún ẹ kọ́ fẹ́ yín. Kọ́kọ́. Kókó tó wà wuyẹ̀. Káfẹ́ dà lánàá ìka mi. Páànkẹ́ ní ajá wa balẹ̀. Yóò pépè. Nǹkan mọ̀ nǹkan. Kò síbẹ̀ tó kọ́ kó ẹ̀ ń gbà gbó tí kò jì ní gbá ní. Láyé ni. Nǹkan dé nǹkan mú. Ká. Kálẹ̀. Òtún ní jẹ́ tó ètò kà. Lábọ̀ mi kò yẹ ike tọ́sí ní kú àkún gbogbo wa o. Olówó kan ni kò bówó rọjò pẹ́ padà. Ìgbé agbákọ̀sán bò. Ìrẹ̀lẹ̀ ló pe ìyanu Ọlọ́run lókè ọba wa. Ayé ìkìlọ̀ fún ẹni èdè tí a kì í bọ̀ jẹ́. Ìrònú ni kéèpì wàdà. Òun apanimọ̀ kérònú pìwàdà. Ìdájọ́ àti fún wa. Ayé. Ìyẹn bẹ́ẹ̀ kò sí nílé àìwò. Òun ayé ọ̀kẹ́ mọ́ o. Oyè. Ìyẹn bẹ́ẹ̀ kò sí nílé ẹbí. Owó kò ní dèndé abánijó lẹ̀. Ó nà àwọn abúrò mi lọ báyìí. Níbo ni gbogbo owó lọ báyìí? Mo ti gbogbo àwọn abọ́, mi ì rí abọ́ kankan. Kí ni gbogbo eléyìí báyìí? Níbo ni gbogbo àwọn abọ́ mi lọ báyìí? Gbogbo ìran ọkùnrin. Abọ́ yẹ̀ kọ́kọ́ bímọ. Àwọn abọ́ tó tẹ̀ bímọ yìí, sáà ni gbogbo eléyìí báyìí? Àwọn abọ́ ni mo ń wá kiri, mi ì rí àwọn abọ́. Mizochi. Àwọn abọ́ náà ni mo wá kiri, àwọn abọ́ Mizochi yóò bímọ. àti ògbó ọyẹ. Abó yìí sọ ń wá kiri. Àwọn abọ́ mi ni tí mò ń sìn ní báyìí, èmi kọ́ wọn bímọ. Wọn bímọ. Ògbó náà bá ẹsẹ̀, ọ̀n fọ́nà abó ẹ̀ kò bímọ, wọ́n kẹ́ ìpapà bò bímọ. Wọ́n kẹ́ ìpapà bò kò bímọ. Ọdún ìkélò àti wẹ̀mí ẹbí ni. Kò jẹ́ àtọ̀ mi ń da sí ló gbó ni, òbó ṣe ti.
àtọ̀mí oko àtọ̀mí ògbóòn àtọ̀mí ń ṣe lábẹ́ látọ̀nù ní wàá kó àwọn wà lókè bá náà nítorí nǹkan mọ oko wúlò ọkọ̀ jọ nǹkan kọ́ mi ògbó yóò tẹ̀lé abó náà kọrin là ń fọnú di ohun àbó ẹ̀kín àbó ẹ̀kọ́ bí mo ń dun wọ́n gẹ́ pàápàá òtúkọ bímọ ẹ má bínú kọ òtúkọ bímọ nǹkan bá ń bínú kọ ọ wà lókè kó àwọn bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀ wọlé bẹ́ẹ̀ gúdúgù nǹkan máa mú dànù lọ lókè bá náà ókè bá náà o kò fi oúnjẹ o kò fi ọkùnrin mú ẹ sí ilé bí ó ń gbomi lòfò òfò lápò kókó oko yìí ń di òfò bá a ní ká tún lé ó di màálà mú ẹ sí ilé bẹ̀ ń kó gòṣe bẹ́ẹ̀ kọ̀ jẹ́ lóhùn ọkọ̀ òwúlú kan níjọ́jú tẹ èjò yóò jẹ́ nǹkan tó lóní òfò yóò ń gbomi nǹkan tó lóní ènù àké èmi yé máa ń kó àwọ̀ máa bínú kọ. ẹjọ́ ẹ má bínú ẹjọ́ ẹ má bínú ẹjọ́ tó yọ lọ ẹ má bínú ẹjọ́ ẹ má bínú tó yọ lọ ẹjọ́ tó yọ lọ ẹjọ́ má bínú ará àdúgbò ìgbà mi ẹjọ́ tó yọ lọ ẹ má bínú ẹjọ́ má bínú ẹjọ́ yẹ. ọyá kó àwọn lọ́lọ́ káwá bọ̀. ìdánilẹ́ pé ẹjọ́ tó yọ lọ ẹjọ́ ọkọ mi ẹjọ́ tó yọ lọ máa bínú ẹjọ́ yẹ ta ni mo fẹ́ pè ẹjọ́ ọyá lọ. ẹjọ́ tó yọ lọ ẹjọ́ tó yọ lọ yé ta ni mo fẹ́ pè oyi ọyá wo ni kò bá bẹ́ẹ̀ wọlé àníwá bẹ̀rẹ̀ tó wà oyi ọ̀sẹ̀ omi ni fún ẹ lọ́ọ̀kùnrin ni o kò bímọ ní abóòdò ń jẹun ọyá kó àwọn náà lọ nǹkan òun yẹ dànù ń bí lónìí kó àwọn náà lọ ní kọjọ́ nǹkan yá kó àwọn náà lọ òfò gbígbò ń dà àtọ̀mídàánú lápò kó àwọn náà lọ máa yẹ. yé ta ni mo fẹ́ pè tí ọkọ̀ gbọ́dọ̀ bọ̀ bẹ̀. ẹjọ́. Njọ́ gé. ìwé akẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ ìrẹ̀lẹ̀ ló gbé ìyanu ọlọ́run lókè ọba. ayé ìgbìlọ̀ fún ewé ní èlé ní ọ̀gbìn ìwà jẹjẹ. ayé. lékè o pálékè. kí ọ̀wà sí ń lébò òun ṣe ibẹ̀ títí láéláé lé ní kọ́ńkẹ́ ìwà àsìkò ilẹ̀ mọ́ sí. ọwọ́ ẹ kí ó ṣe náà wọn ò gbó kó gbó ẹ ibi lọ́dún. gbọ́ bẹ́ẹ̀ ń dùn níjà kó agbẹ́ ká lọ lóko sí ìyá lọ lóko náà náà fi àpá ẹ̀ jẹ́ ẹ̀. wọ́n àgbà ní ká lọ ojú òun kéntàn bàbá ló bá wà lábẹ́ kòkó wọ̀ pẹ̀yàn bẹ́ẹ̀ sí egbò ǹdí kò tù sẹ́mu wọ́n kẹ́ ikú wa tó pé ọ̀wá náà lé sí títí lálá ilé omi yìí tó yìí mọ̀ ń nà légbó ń tù bẹ́ omi nìyí omi nà bẹ́ẹ̀ ń tù sí omi kẹ̀ǹgí wọ́n àgbà ń ká lọ fún mi. bàbá ló bá lọ bẹ́ẹ̀ sí nà nǹkan wá nà nǹkan tọ̀ mú wa lóko bẹ̀ ní nǹkan padà wá nà lé kí ìgbọ̀gẹ́ tiẹ̀ nǹkan bẹ́ẹ̀ kí tiẹ̀ gbọ̀gẹ́ tiẹ̀ sùn. wá gbàǹkà lọ fún mi gbà lọ mi bá débẹ̀ ní pàṣẹ wà lábẹ́ ọ̀pẹ yé ìwọ àkóyìn bẹ̀ nínú ẹ̀ ní òkè gbẹ wá ọ̀yá ká lọ. bọ́ àbẹ́ ká gbọ̀nà ńlẹ̀ bí ká máa gbọ̀nà òkè wá ká lọ jájú nǹkan àjọ ẹ kéje lọ́ká lọ fún mi mi jọ ẹ̀ wù fá kéje. ìrònú ìpìwàdà ẹjọ́ àmúgbòkò wa ọjọ́ ìjẹ́ ìtòlè tán. àkìlọ̀ fún yóò ìrònú ìpìwàdà. ọ̀kẹ́ wo ṣe bàbá tí kì í ṣègbà tí a fẹ́ ṣe káàdì náà ló ń ṣe káàdì lọ káàdì wá ní káàdì náà ṣé wà ní ọ̀kẹ́ ṣe yín nìkan ṣiṣẹ́ wọ́n ṣe wọ́n ń kọfẹ́ wọ́n ń jẹ ẹyẹ jẹ ẹyẹ. babaláwo ẹgbẹ́ tí agbóhùn àgùntàn ọ̀nà ń gbà fún orílẹ̀-èdè àti epo olóògì ẹ̀rìn tú èdè fọwọ́ ní kọ́kọ́ gbé abúlé àbẹ̀kú kájẹ ẹkú pẹ̀lú ẹ̀kọ́ láì. ọ̀wá ìwọ̀n ń jà bẹ́ẹ̀ ní gbogbo oko ọjọ́ òkè nígbà ẹ̀gbìn sí. dájú ẹ̀ sí òde ó ọ̀sá padà kéje
babaláwo ní ìjókòó lọ́wọ́ ọba yín kéǹgbò kóló díẹ̀ náà wà léwu tún sí. abẹ́ àǹtí ni bẹ́ẹ̀ kí a kò débẹ̀ bẹ́ẹ̀ kó àtijọ́ lé níbi ọ̀la yín ni mi ṣe jẹ́ níbi ọ̀la yín ni. omi ojú tó ń pàdé ọ̀sán ẹwà ayé náà ẹnìdé ní ń ké gbogbo tó ń tóbi tó máa jà ké ẹwà náà ìjà òkèlè tàbí òwe omi ojú tó ń pàdé ọ̀sán ẹwà ayé náà omi òkú kan pàdé ọ̀sán omi ayé náà ẹnìdé ní ń ké gbogbo tó ń tóbi tó máa jà ké ẹwà náà ìjà òkèlè tàbí òwe. Dodo re mi la sola si do fa sola si do ẹwà ayé no dodo re mi no dodo re mi sol ẹwà ayé no dodo re mi sol omi òkú kò pẹ́ ní ọ̀sán dodo re mi sol. Kàlùkàlù ń bó tí wò nílé wẹ̀lé. Ọbẹ̀ nǹkan wọ̀ ní àpò ní. Máa ń ṣiṣẹ́ káfọ̀ ní wọ́n sí mi ẹ̀. Kò gbà yẹ̀ o. Mo fà kọ́. O. Ó jẹ́ yín gbọ́n. Máa yí ògbólógbò máa tún. Ndị Kongo na-abụ alụkò n'ụwa. Ịkoko n'otu ya mmiri. Ó wè mo. Àǹfọ̀ yìí bẹ́ẹ̀ ni ọ̀pẹ ń lọ ẹ̀ bẹ́ẹ̀ ni ọmọ ẹ̀ ń ká wá lóko nǹkan wà sí ọ̀nà ti pé wọ́n ń so wáìfù wọ́n ti ń so wá ní débẹ̀ à ń kọ̀ pẹ́ nǹkan àláfọ̀ ń jẹ èyí gbọ́ jẹ́ ni ó ní òun jẹ́ kàlòkàlò gbà àwọ̀ ẹ̀ ẹgbẹ́ ìdí eyín ń jẹ́ lọ àwa bẹ́ẹ̀ náà má ti náà bọ́ nìyẹn àbá gu ni má jó lọ. Fálékè o Fálékè gbọ́gbọ́ ó níbi tó kó wà kò ní ṣé kò ti sá lọ ńlélé ó Fálékè Fálékè ó bí boko àná gbó ti tíwátíwá gbó ti wòdì kàn èwú ọmọ ọ̀nà bó sùn sí ó Fálékè mi jù ní ìwà wo ni kò mọ̀ ní yẹ̀sí kéke ó Fálékè kí o ti ṣe náà ayé tèmi já ọ̀gá bá wọlé ọlá yìí ǹdí wa ká lọ n'òkè ìpọ́nmu wa ọgbọ́n òṣè níṣẹ́ ní o ti jíjẹ́ lọ́bẹ̀ wa ká lọ òkè ìpọ́nmu wa ká lọ n'òkè ìpọ́nmu wa ni ká bomi ọ̀n ká kọ́ni oúnjẹ ká lọ kága yìí ní o ti ṣe ìsín ní o ti kéwòdì ní sùn yìí tẹ̀ dán wákẹ́ wo kò sùn lábẹ́ ti gbé lójú òun ló ké sùn ṣé láfọ̀ ń jẹ ẹyẹ igbó ìní ẹ̀ ń pè à ń kàlòkàlò ọ̀kan ń jẹ bẹ́ẹ̀. dúpẹ́ ó yá gbà sáyé lọ lódò ẹ̀ ń sí é ló kéèpọ̀n wá kọ́yákọ́yá lọ́nà wá nǹka ṣe nǹka lọ bóde ànídé nǹkan fẹ́ bí bàbá lọ́la nu ẹ̀ka. Ẹyẹ ilé wa bí aláì tó jíjẹ́ lọ kàágé ìpọnmi ẹ̀ ní èdè mi dé ìpọnmi ẹ̀ wá. Lọ kéèpọ̀n wa àwọn abẹ́tí bá ń fọ́ bọ́ bá bẹ́ẹ̀ gédé ni bá fọ́ bọ́ bá bẹ́ẹ̀ gédé ni àmọ́ nǹkan ọ̀fẹ́ náà mọ́ ń kó ṣe é san fẹ́ wàá yín padà kéèpọ̀n wá ṣe kọ́yá. Ìrònú ní kí pìwàdà ìrònú ìpìwàdà ìdájọ́ wà fún gbogbo wa ọjọ́ ìkẹyìn sọmọlé ènìyàn ayé hàn àkìlọ̀ fún yóò ìrònú ìpìwàdà. Ìrònú ní kí pìwàdà. Ikú à
àbólù àgbà ìkókó ipò àbólù àgbà ìkókó àbápàbó lóko àbí tí ọ̀rẹ́ tí àgbà ìkókó àbápàbó lóko àbí tí ọ̀rẹ́ tí àbá kí abẹ́ ìpalẹ́ yìí ọyún pọ̀ tó ṣe ọ̀gá tèmi ó ní èyí. Eka foto mọ omi ẹnu. Bẹ́ẹ̀ mi kàlùkàlù ni màá sí ilé àǹkó omi. Wọ́n ṣe mọ ọtí kò sí sọ̀rọ̀. Ṣé ọba bí di ogun bẹ́ẹ̀ yìí ẹ̀ ní òkun mi lọ́wọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yìí? Ṣé wọ́n tẹ̀ ṣe wúbu kọ́ dùn ún? Pé máa ṣe wà nù mí. Ọkọ ẹ̀yẹ wà nù ẹ̀yẹ yìí. Pẹ̀lú kẹ̀kẹ́. Ìwé akẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ ìrẹ̀lẹ̀ ló gbé ìyọ́nú Ọlọ́run lókè ọba. Ayé ìkìlọ̀ fún ní èlé tí wọ́n kì í wá jẹjẹ. Ayé ìrònú ní kí pìwàdà. Ìrònú ìpìwàdà ìdájọ́ wà fún gbogbo wa ọjọ́ ìkẹyìn sọmọlé. Ìrònú ìpìwàdà ìdájọ́ wà fún gbogbo wa ọjọ́ ìkẹyìn tó lé tán. Ènìyàn ayé hàn àkìlọ̀ fún yóò ìrònú ìpìwàdà. Olódì kí ronú ìpìwàdà ń dájọ́ àti fún wa lẹ́yìn ọ̀la kan nítorí bẹ́ẹ̀ ló di mọ́lé tí kí dín kọ́ bọ̀wọ̀ bàbá lágbà